ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ní gbogbo ìgbà kò ní dì. Ohun tí mo tún mú wá sí etí gbọ́ wa náà ni bí a ṣe ń fi agídí tàbí agbára káká gba gbèsè ní ayé àtijọ́. Ọ̀nà kẹrin òní mo mú wá láàárọ̀ yìí. Ọ̀nà tí a tún lè fi gba gbèsè pẹ̀lú agbára káká òun ni pé ká lọ wá àwọn ológòdò, àwọn aláìsàn tàbí àwọn alárùn, ká kó lọ lé ẹni tó jẹ wá lówó láyé àtijọ́, kán lọ bá wa gba gbèsè wa. Àwọn bí oníwárápá, adẹ́tẹ̀, àwọn ológòdò, àwọn oníkọ́ ẹ̀gbẹ́ tàbí oníkọ́ fe. Tí wọ́n bá ti wá láyé àtijọ́, àwọn olówó yẹn wọ́n á wá lọ àwọn tó nírú àìsàn yìí, wọ́n á wá kó lọ sílé onígbèsè wọn. Tí wọ́n bá délé onígbèsè, àwọn oníwárápá, àwọn aláìsàn yìí wọn ò ní jẹ́ kó onígbèsè yìí sinmi. Àwọn adẹ́tẹ̀ yìí bó bá gbóúnjẹ sílẹ̀ tó fẹ́ jẹ, adẹ́tẹ̀ yẹn á kọwọ́ bọ̀ ṣùkà. Tí ó bá gbé omi sílẹ̀ tó fẹ́ mu tàbí tó gbóúnjẹ sílẹ̀ tàbí nínú ilé ẹ̀, àwọn adẹ́tẹ̀, àwọn oníwárápá yìí wọ́n lè máa há ọ̀fun, kán máa tú kẹ̀lẹ̀bẹ̀ sílẹ̀ ilé ẹ̀ tàbí kán máa tú sínú oúnjẹ ẹ̀, kán máa dà á láàmú. Wọn ò ní jẹ́ kó gbádùn gbogbo nǹkan. Bó bá fẹ́ jókòó, ológòdò yẹn ò ní jẹ́ kó jókòó. Kó tó jókòó, ológòdò ti máa jókòó lórí ibi tó fẹ́ jókòó sí. Nígbà tí wọ́n bá fi ara ní, kò ní mojú tó fi ń lọ wá owó olówó ní agídí tó máa lọ wá san. Nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ láìkì iṣẹ́ mi, ẹ follow, ẹ share, ẹ comment. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń share iṣẹ́ mi tẹ́ ń pè káàkiri, tẹ́ dẹ̀ follow mi, pé kí Ade and Ade, Culture by Ade and Ade kó má bàa parun. Iṣẹ́ yín mo gbà ládùúrà kò ní parun lágbára Elédùà. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.